ewé ni à ń pè ní ewé Kole Orogba nílẹ̀ Yorùbá. Ewé yìí dára púpọ̀ púpọ̀, iṣẹ́ tó sì ń ṣe sì pọ̀. Bí ènìyàn bá wà, ọlọ́mọdé aṣẹ aláìní ilé, àwọn bàbá wa wọ́n máa fi ewé yìí ṣe iṣẹ́ tí ènìyàn yóò fi kọ́lé ní àárín ọdún kan. Ẹni tó bá rẹ̀ sì fi ń wẹ ifá rẹ̀ kò ní ṣe kó mọ̀ kọ́ ilé láyé. Láàárín ọdún tí ó bá ti fi ewé yìí tí ó fi wẹfá, dandan ni ó gbúdọ̀ ní ilé lórí. Àwọn àgbà tún máa pè ní ewé àtúfà. Gbogbo ìdè tí èèyàn bá wà a máa já ìdè ní ara ènìyàn. Ewé yìí a máa ń pè ní ewé Kole Orogba. Gbogbo ẹni tó bá ti fi wẹ ifá kò ní ra àwọn owó ní ọdún tí wọ́n bá fi wẹfá, nítorí wípé ojúmọ́ kì í mọ́ kí a já Kole Orogba kó má ṣoje. Bí ọ̀sán bá pọ́n tí a bá já Kole Orogba ṣoje, pẹ̀lú bí ẹ ṣe ń wò báyẹn ẹ máa rí wípé oje funfun ti ara rẹ̀ jáde.